bàbá o. Bàbá tó tó bàbá, Ọlọ́run tó lè lójú ogun, ẹ̀yin nìyí ẹ̀ o, ẹ̀yin lọ́pẹ́ tán sí. Arúgbó ọjọ́ alágbára. Bàbá tó tó bàbá, Ọlọ́run tó nira lójú ogun, bàbá ìjù bàbá lọ. Akọni ni Jèhófà Sábàótì. Jèhófà Sábàótì. Ọlọ́run bàbá o. Òun ni bàbá ogun wa o. Jèhófà Sábàótì. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, Ọlọ́run yá. Ọlọ́run bàbá o. Òun ni bàbá ogun jàre. Jèhófà Ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run àtòfarati mi. Ọlọ́run bàbá ogun. Ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀, ọwọ́ rẹ̀ ká gbogbo ayé àtọ̀run, fọwọ́ agbára rẹ̀ táyé wá ṣe. Bàbá rere. ó wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí Ọwọ́ ìjà. kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, Ọlọ́run tó jọ táyé bọ̀ lọ, ìwọ làwa yóò máa sìn. Ìwọ ni Títí láéláé. ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀. Ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀, ọwọ́ rẹ̀ ká gbogbo ayé Ọwọ́ rẹ̀ ká àtọ̀run, gbogbo ayé. fọwọ́ agbára rẹ̀ táyé wá ṣe. Bàbá rere. Jèhófà Sábàótì. Jèhófà Sábàótì. Ọlọ́run bàbá o. Òun ni bàbá ogun jàre. Jèhófà Bàbá ogun, bàbá ogun, bàbá ogun jàre o. Ọlọ́run bàbá o. Òun ni bàbá ogun wa o. Jèhófà Sábàótì. Bímọ nínú ọlá, bímọ nínú ọlá ńlá o. Ọlọ́run bàbá o. Òun ni bàbá ogun yé. Jèhófà Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run ni bàbá mi. Ọlọ́run bàbá o. Mo gbórúkọ rẹ̀ ga, mo gbórúkọ rẹ̀ ga, mo gbórúkọ rẹ̀ ga, mo gbórúkọ rẹ̀ ga. Akọni ló jẹ́ lójú ìjà. Akọni Ó fi ni dà mí lélẹ̀ mo yìn ọ́. ó fi dà mí lélẹ̀ mo yìn Agbára ọ́. jẹ́ tirẹ̀. Olúwa wa, Mo gbórúkọ rẹ̀ ga. ó gbórúkọ rẹ̀ ga. Ọba tó finá Ọba sọ̀rọ̀. tó fìnà sọ̀rọ̀. Jagunjagun tó borí ìtẹ́. Alágbára gíga gíga. Ajagunṣẹ́gun máa ṣe ṣe. Ee, Ọlọ́run àgbèjà. ó gbórúkọ rẹ̀ ga. Mo gbórúkọ rẹ̀ ga. Ee, Mo gbórúkọ rẹ̀ ga. Mo gbórúkọ rẹ̀ ga. ó gbórúkọ rẹ̀ ga. Mo gbórúkọ rẹ̀ ga. Ah. Akọni ló jẹ́ lójú ìjà. Ee. Mo fi dà mí lélẹ̀ mo yìn ọ́. Ee, mo wá Agbára jẹ́ láti tirẹ̀. yíyá o. Mo gbórúkọ rẹ̀ ga. Ó gbórúkọ rẹ̀ ga. Ọba tó finá sọ̀rọ̀. Ọba tó fìnà sọ̀rọ̀. Jagunjagun tó borí ìtẹ́. Jagunjagun. Ajagunṣẹ́gun máa ṣe ṣe. Alágbára gíga. Ọlọ́run àgbèjà. Èjì o. Jèhófà Sábàótì. Ee, Olúwa Ọlọ́run wa, Elédùmarè. Bàbá o. Àkọ́dá ayé o, aṣẹ̀dá ọ̀run ni. Jèhófà Nínú ọ̀la, gbogbo ìdílé Jésè amọ́roro aláróró. Ọlọ́run bàbá o. Ọba tó ń tiwa lẹ́yìn ẹ ṣé. Jèhófà Ẹ ṣé àmọ́pẹ́ wa o, bẹ́ẹ̀ wọ́n gbọ́ pẹ́ wa bàbá o. Ọlọ́run bàbá o. Òun ni bàbá ogun jàre. Òun Jèhófà ni bàbá ogun. Òun ni bàbá ogun. Òun ni. Ọlọ́run bàbá o. Òun ni
It's a rare privilege for me to stand before the people of God this morning Ó jẹ́ oore ọ̀fẹ́ ńláńlá láti dúró níwájú ẹ̀yin èèyàn Ọlọ́run láàárọ̀ yìí. to break forth the bread at the Lord's table unto us. Láti mú oúnjẹ ẹ̀mí wá lórí pẹpẹ Olúwa. And I pray that as we share together at the Lord's table, Mo sì gbàdúrà bí à ń ti ń pín pọ̀ lórí pẹpẹ Olúwa. the Lord will speak forth to our heart. Olúwa yóò sọ̀rọ̀ sínú ọkàn wa. He will bless our souls Yóò bùkún ọkàn wa. and will never remain the same. A sì ní rí bákan náà mọ́. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Tí a ò bá gbàgbé, If you have not forgotten, ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, few weeks back, ìjọ wa ní oore ọ̀fẹ́ ńlá our church had a great opportunity láti gba gbogbo àjọ ńlá ní àlejò. to host the entire convention. Orí ọ̀rọ̀ tí a sì ń gbé yẹ̀wò, And our theme òun náà ni was moving forward, títẹ̀síwájú, building a disciplined church. kíkọ́ ìjọ tí ó ń kóra ẹ̀ níjàánu. Àti láti ìgbà náà From then, láti ti ń gbé yẹ̀wò oríṣiríṣi ọ̀nà tí a fi lè máa tẹ̀síwájú pẹ̀lú ìkóra ẹni ní ìjánu. we've been examining ways of moving forward by discipline. Lówùúrọ̀ yìí, This morning, a ó tún tẹ̀síwájú nípa gbígbé yẹ̀wò àkórí tó sọ wípé títẹ̀síwájú. we are again moving forward today by examining the topic moving forward, Jíjẹ́ ìdílé tí ó ní ìkóra ẹni ní ìjánu. being a family that is disciplined. Moving forward, Títẹ̀síwájú, becoming a more disciplined family. dídi ìdílé tí ó ń kóra ẹ̀ níjàánu sí i. Ẹ jẹ́ kí a gbàdúrà. Shall we pray? Our precious Father, we thank you Thank you, Jesus. because you've counted us worthy to share with you at your table this morning. Yes, Lord. Lord, we pray that you speak forth your word to our heart. Amen. Your word says the entrance of your word gives light and understanding to the simple. Oh, yes. Lord, we pray that you cause your word to permeate our lives, Amen. transform our lives. Amen. Every dying cell you will renew. Amen. And at the end of this session, we shall be blessed. Amen. And all glory will be yours. Amen. In Jesus' mighty name we pray. Amen. Orí Bíbélì tí a ti máa gbé orí ọ̀rọ̀ yìí yẹ̀wò ó ní a rí nínú ìwé Deuteronomy orí 6. Deuteronomy 6 is our textual reference for today. A ó bẹ̀rẹ̀ sí ní kà láti ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ ìkẹjọ. We read from verse 4 through 8. Ìwé Deuteronomy Deuteronomy orí 6 chapter 6, láti ẹsẹ̀ ìkẹrin verse 4 títí dé ẹsẹ̀ ìkẹjọ. through 8. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí. It reads, Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní kí ó máa wà ní àyà rẹ. Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi. Kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ ní ìgbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ àti ní ìgbà tí ìwọ bá ń rìn ní ọ̀nà àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀ àti nígbà tí ìwọ bá dìde. Ẹsẹ̀ ìkẹjọ tí a ó ti dánu dúró. Kí ìwọ kí ó sì so wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì. Kí wọn kí ó sì máa ṣe ọ̀já ìgbàjú ní iwájú rẹ. Kí Olúwa kí ó bùkún sí kíkà ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àmín. Abala Bíbélì tí a kà fún wa yìí, The Bible read to us. ó jẹ́ ọ̀rọ̀ tí Ọlọ́run fi ṣọwọ́ sí àwọn ọmọ Ísírẹ́lì That is the scripture God sent to the Israelites nígbà tí wọ́n ń wo ilẹ̀ ìlérí lọ́ọ̀kan. when they behold the promised land before them. Àwọn ọmọ Ísírẹ́lì ti wà ní oko ìgbèkùn fún ọdún pípẹ́. The Israelites had been in slavery for a long time. Olúwa mú wọn jáde pẹ̀lú ọwọ́ agbára. And God brought them out with his powerful hand. Ó tiẹ̀ dé ìkóríta kan tí Olúwa fẹ́ fi àṣẹ rẹ̀ fún wọn. It got to a point that the Lord God wanted to give them his Ó wá pe authority. Mósè sí orí òkè Sinai láti wá gba àṣẹ náà. And he invited Moses to Mount Sinai to receive the ordinance. Àmọ́ kí Mósè ò tó dé ohun kan ṣẹlẹ̀. Before Moses came, something happened.
kí ni ohun tí ó ṣẹlẹ̀? What was that? Àwọn ọmọ Ísírẹ́lì ti lọ ké pé Árónì. The Israelites had gone to Aaron. Wọ́n ní yan Ọlọ́run fún wa. So choose a God for us. Ẹni tí ó mú wa jáde láti ilẹ̀ Egypt wá. Who has brought us out of Egypt? Árónì wá rò nínú ara rẹ̀ wípé And Aaron thought, Mósè tó kú mú wa jáde tó ń ṣe ẹnu Ọlọ́run fún wa, a ò rí. even the Moses that brought us out here that is representing God cannot be found. Èmi gangan tí mò ń ṣe ògbúfọ̀ Mósè ìrí Ọlọ́run rí. Me, myself, the interpreter, I've never seen God. Bó ni mo ṣe wá fẹ́ ṣe àgbékalẹ̀ Ọlọ́run tí ó kó àwọn ènìyàn yìí jáde wá láti Egypt? How will I then present God to these people who brought them Ó wá out rò of nínú Egypt? rẹ̀ wípé And he thought, kò le. it's not difficult. Kí lohun tó ṣe iyebíye sí àwọn ènìyàn yìí jù tán lè mọ rírì rẹ̀ o? What is it that is most precious to these people that they will value? Àwọn èèyàn yìí ní wúrà These people had gold. tí a tún fi ta wọ́n lọ́rẹ nígbà tí Ọlọ́run mú wọn jáde pẹ̀lú ọwọ́ agbára. They were even gifted when they were Ó wá ní living kí a in ṣe Egypt. àdájọ́ gbogbo wúrà tí ó wà nínú àgọ́. And that they should gather all the gold in the tent. Ó sì fi ṣe ẹgbọ̀rọ̀ màálù fún wọn. And he molded a calf out of it. Ó wá gbé kalẹ̀ níwájú wọn. Ó ní gbọ́ Ísírẹ́lì o. He set it out before them and said, Eléyìí ni "Hear, O Ọlọ́run Israel, rẹ." this is your God. Ìgbésí ayé tí àwọn ọmọ Ísírẹ́lì ń gbé òní yìí. This is the kind of life the Israelites were living. Wọ́n ní ojú tí kò ríran rí ẹni tí ńlá tí ó wà ní ẹ̀yìn ọwọ́ agbára tó ń mú wọn jáde. They had eyes, but they could not see he that is behind the awesome power who brought them out. Wọ́n ní etí tó ń gbọ́rọ̀ ṣùgbọ́n wọn ò gbọ́ tayọ ohun tí a bá rọ́ fún wọn láti ẹnu Árónì. They had ears, but they couldn't hear beyond what Aaron told them. Ọlọ́run wá fẹ́ mú òpin dé bá irú ìrírí báyìí. And God wanted to put a stop to this kind of experience. Ìdí nìyí tí Ọlọ́run ṣe fún wa ní orí Bíbélì tí a fẹ́ gbéyàwó ní òwúrọ̀ yìí. This is the reason why God gave us the title that we're going to Orí examine this Bíbélì yìí morning. ó sì ṣe pàtàkì sí gbogbo ìran Júù. And this is very important to all Jews. Kì í wá ṣe Júù nìkan. Not only the Jews, Ó tún ṣe pàtàkì sí gbogbo àwa tí a ti rà padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tí a ta sílẹ̀ lórí igi àgbélébú. it is also significant to every redeemed child of God who have been redeemed by his blood that was shed Ó bẹ̀rẹ̀ on ó the ní cross. gbọ́ Ísírẹ́lì. Hear, O Israel, Olúwa Ọlọ́run yìí. this Lord God, Olúwa Ọlọ́run wa. this our Lord and God, Ọlọ́run kan ni. He is one. Kìí ṣe Ọlọ́run tó pín yẹ́lẹyẹ̀lẹ débi pé ó rújú láti sìn. It's not a God that is so pluralistic. Ọ̀nà tí a sì ń gbà láti sìn kò rújú. And the way of worship is clear. And that is why God is leading us through this topic this morning. Ìdí sínú tọ́lọ̀ ń fífi àkòrí yìí sí alọ́kàn láàárọ̀ Moving yìí. forward, becoming a Títẹ̀síwájú. more disciplined family. Dídi ìdílé tó ń kó rẹ̀ níjànú sí i. Bí a sì ṣe jókòó yìí, mo gbàgbọ́ wípé gbogbo wa a ò rí ara wa gẹ́gẹ́ bí ẹni tí ó pín yẹ́lẹyẹ̀lẹ níwájú Olúwa. As we are seated, I believe we do not see ourselves as of different parts as we are seated before the Nínú Lord. wa, a ní Haúsá, Amongst us, we have A the ní houses. Yorùbá. We have Yoruba. a ní Ìròbò, We have Yoruba. a ní Tífí, We have Thieves. a ní Tápà, We have Taka. a ní Èkìtì, We have a ní Ekiti. Ìjẹ̀ṣà, We have a ní Ijesha. Ọ̀yọ́, We have a Oyo. ní Èjìgbò gẹ́gẹ́ bí ìlú àlùfáà mi. We have Láàrin Ejigo. wa bí ìkan náà ni. Even in our midst. Ìdánilójú sì wà pé ìdílé kan náà ni wá nínú Olúwa. There's an assurance that we're one family before the Lord. Báwo ni a ṣe wá nílò láti tẹ̀síwájú? Now, how do we need to move forward? Orí Bíbélì yẹn ó ní àwọn ọmọ Ísírẹ́lì ń pè ní the great Shema. That title is what the Israelites called Shema La. Great instruction. Àwọn òfin tó kàárù. Ẹ ṣeun. Àwọn òfin tó kàárù. Great instruction. Tá bá ní ó tóbi, If we say it's big, ó tóbi jọjọ. oh, so great. Ó sì jẹ́ àkótán gbogbo òfin. And he is a perfection of all the laws. Torí pé nínú rẹ̀ ó ní àwọn òfin mìíràn ni wọ́n tẹríba sí. It is from it that all the laws were derived. Tí a bá sì ní àǹfààní láti bá àwọn Júù pàdé, And we have an opportunity of meeting with Jews. a ó rí wípé àwọn òfin kan wà jẹ́ pé wọn ò lè ṣaláìmọ́ ṣe. We will observe that there are certain ordinances that they observe strictly. Tó fi jẹ́ pé nígbà ayé Jésù gan,
such that even in the time of àwọn Jesus, Farisí àti àwọn Sadusí wọ́n lọ bá wípé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń jẹun láì fọwọ́. the Pharisees and Sadducees went to Jesus and accused the disciples of eating without washing their hands torí wípé wọ́n gbé òfin ró. because they upheld the law. lówùúrọ̀ yìí This morning, Ọlọ́run ò kàn pè wá pé ká gbé òfin ró. God did not just call us to uphold the law. Ọlọ́run fẹ́ ká fi òfin yìí ká fi ṣe ìjánu ayé wa. He wanted us to use the law as ó fẹ́ ká a fi control òfin of our yìí ó life. fẹ́ ká fi ṣe ìjánu ilé wa. He wants it to be the discipline code in our nítorí lives. iṣẹ́ ńlá ńlá tó wá wà níwájú wa yìí Because of this great work before us, Ọlọ́run ń pè wá sí àkíyèsí. God is calling us to, tí a bá lọ sínú Observation. ìwé Genesis in Genesis orí ìkejì chapter 2, ẹ má gbàgbé pé lórí ìkíní ó sọ bí Ọlọ́run ṣe dá ayé àti bí ó ṣe dá ènìyàn ní ọjọ́ kẹfà. in chapter 1, it was story of creation. nígbà tí Ọlọ́run á dá ènìyàn tán After God created Bíbélì man, ní ó bùkún fún un ó ní ẹ máa bí sí kí ẹ sì máa rẹ̀ sí kí ẹ sì máa jẹ gàba kí ẹ máa gbáyùn lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run yín fi fún yín. the Bible says God blessed him and he commanded him to multiply and take dominion over the land that God has created. It was a very big task that God has committed to our care. Iṣẹ́ ńlá lọ́lọ́run gbélé àlọ́ yìí o. But God laid an example despite the enormity of the task ahead of us. Àmọ́ Ọlọ́run fi àpẹẹrẹ hàn wá bí ó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ńlá ló gbé fún wa. Nígbà tí ó ti ní kí a máa jẹ gàba kí a máa bí sí kí a máa rẹ̀ sí tán Ọlọ́run wá sọ pé ọjọ́ tó tẹ̀lé ọjọ́ tí mo dán ìwé ènìyàn ọjọ́ ìsinmi ni yóò jẹ́ fún ọ. After he has given us instruction to take dominion over all his created things, he said the day after the day you were created shall be the day of Sabbath. The Shabbat. Ọjọ́ ìsinmi. Ní ọjọ́ ìsinmi yìí ṣé Ọlọ́run retí pé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ká kàn jí ká sì máa sùn ká sì máa jẹun nìkan ni. On the day of Sabbath, was it the intention of God that we should just wake up, we eat, and we make merry? This was the very day that God laid the foundation of how He wanted us to become a disciplined person. Èyí gan-an níjọ́ tí Ọlọ́run fi ìpìlẹ̀ bó ti fẹ́ ká jẹ́ ẹni tó kó rẹ̀ níjànú lélẹ̀. God wanted you and I to be a disciplined member of His family. Ọlọ́run fẹ́ kí ìrẹ àtèmi ká jẹ́ ọmọ agboolé rẹ̀ tó kó rẹ̀ níjànú. He wanted us to carefully sit with Him, firstly, to learn His ways. Ó fẹ́ ká kọ́kọ́ jókòó pẹ̀lú ẹ̀ ká kọ́ ọ̀nà rẹ̀. Ìdí nìyí tí Ọlọ́run fi pe Ádámù sí ìsinmi ní ọjọ́ keje. This is the reason why God called Adam to rest on the seventh day. God called him aside to teach him His ways, Ọlọ́run pè é sẹ́gbẹ́ kan láti kọ́ ní ọ̀nà rẹ̀, to observe those things He had created, láti kíyèsí gbogbo ń tọ́dà nì, and to follow suit after the way he is being instructed on that very day. kó sì ṣe bí a ti sọ fún níjọ́ gan-an. And when Jesus Christ came, Nígbà tí Jésù Kristi sì dé, Jesus did not rubbish the law of the Shabbat. Jésù ò fọwọ́rọ́ òfin tó jẹmọ́ ti sábàtì, kò fọwọ́rọ́ ẹ̀yìn. Nínú ìwé Mátíù orí kẹfà ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n, In Matthew 6:33, Bíbélì ní the Bible says, ẹ tètè máa wá ẹ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà "Seek ye first the kingdom of God àti òdodo rẹ̀, and his righteousness, èyí tí ó bá kù o and all the rest a ó fi kún fún yín." shall be added unto you." What are you running after Kí ló ń lé gan? that did not allow you to observe the instructions of your maker? Tí òjò gbọ́n tẹ́lẹ̀dá rẹ̀ ń bọ́ sọ. Is it the long schedule that you think you have for the day? Ṣé àwọn iṣẹ́ tó ti tó lẹ́gbọ̀n náà fúnjọ́ kan ni? Látijọ́ tí ẹ̀yin àtèmi tá a ti ń jí lórí ẹní wa, Since you and I have been waking up, your itineraries you've highlighted gbogbo àwọn bí n kò ti rìn lónìí ní and ìtò you've pé been àmọ́ running rẹ̀ after lẹ̀ it. tó o sì ń ṣe bẹ́ẹ̀. Were you able to accomplish all? Ṣé gbogbo ẹ̀ ló lè ṣe tán ni? But God says, Àmọ́ Ọlọ́run wí pé, my son, ọmọ mi, the first thing you need nǹkan kan àkọ́kọ́ tó o nílò, is discipline, ó ní ìkórè ẹni níjànú, is self-discipline. kó o kórè ń jànú. You need to firstly learn how to sit by my side. O kọ́kọ́ gbọ́dọ̀ kọ́ béèyàn tí jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Learn the way I am walking.
kọ́ bí mo ti ń rìn nínú ọ̀nà and yìí do the way I am doing. kó o sì ṣe ń tẹ́mi náà ń ṣe pẹ̀lú. Jesus Christ said, Jésù Kristi wípé I do that which I see my Father doing. èmi ń ṣe ń tẹ́mi rí tí bàbá mi ń ṣe. What are you doing today? Kí ni wọ́n ń ṣe lónìí? Are you doing that which God is doing? Ṣé ìrẹ́ ń ṣe ń tọ́lọ̀ ń Or ṣe you are lónìí? doing that which the daily hustling is asking you to do? Àbẹ́ tí àwọn àjá àjò ojoojúmọ́ rẹ ní ọmọ ṣe. Látijọ́ tí o ti ń lé owó kiri, From the day you've been pursuing money. ṣé o lè fọwọ́ sọ̀yà pé mo ní ànító àti àníṣẹ́kù? Can you beat your chest that you are And that for self-sufficient? the next few months I will just be on my bed and I will just be sleeping. Pé níbi oṣù díẹ̀ ń wò wulẹ̀ ní í ṣe nǹkan kan wọ́n kàn máa sùn wọ́n máa jí ni. It's a pity we've never been able to reach that point. Ọmọ ṣe o àti ìlé débẹ̀ ń. But God is giving us the secret to reaching that point. Àmọ́ Ọlọ́run fi àṣírí bá a ti lè débẹ̀ hàn wá. He's giving us the secret to sustaining that level that you are achieving by faith. Ó ń fi àṣírí bí a ti lè wà ní ipò tó gbé wa dé. And that is Ó fi why hàn he wá. is saying in verse 5 of that Deuteronomy chapter 6. Ìdí sínú tó fi sọ ní ẹsẹ̀ karùn-ún ìwé Deuteronomy orí kẹfà. Ó ní kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ That you give with all your heart, àti gbogbo ọkàn rẹ with all your mind. àti gbogbo agbára rẹ All your fẹ́ might. Olúwa Ọlọ́run rẹ. Love your Lord your God. Who is your owner? Ta ni ọ́ gan? Whom do you want to resemble? Ta ló fẹ́ jọ? You cannot resemble God without practicing a life of discipline. O ò lè jọ Ọlọ́run bọ́ ọ̀bá kọ́ bá ti ń kó rẹ̀ ní ìjánu. And if you resemble God, Bọ́ ọba sì àjọ Ọlọ́run wáyé o. you are not a successful person without your offsprings living a life of discipline. O ò tí ì ṣàṣeyọrí àfi tí àwọn èso tó jáde lára rẹ báwọn náà bá ń gbé ìgbésí ayé ìkóra ẹni níjánu. It's a pity that most of us, we try to live a disciplined life, but we do not teach our family the way of becoming a disciplined person. Ó ṣe lára wa nítorí pé ọ̀pọ̀ wa là á máa fẹ́ gbé ìgbésí ayé ìkóra ẹni níjánu àmọ́ àwọn ọmọ wa á kàn fi hàn lẹ̀ wọ́n máa ṣe tiwọn ni. As we are here seated this morning, Bá a ti jókòó wá àyín láàárọ̀ yìí. if we begin to take sample, Bá a bá ń ṣe òdiwọ̀n pé ẹja wòwò báyìí ẹja how wòwò many báyìí. family are here present Ìdílé mélòó ló wà ń bí ní ìsìn? that when you woke up this morning, you first of all commune with your maker and ask him for instructions? Pé ńgbà tó jí láàárọ̀ yìí o kọ́kọ́ bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀ o sì bí léèrè pé bó o ní ti rìnrìn mi lónìí o. And having satisfied yourself with God, Ìgbà tó o sì ti tẹ́ra ẹ lọ́rùn pẹ̀lú Ọlọ́run. you summon your family to come around you to seek the way of the Lord. as Ṣé a o family. pe àwọn ìdílé rẹ pé ẹ̀jẹ̀ á wá ojú Ọlọ́run bí? If you are seated here and you are guilty of that this morning, Bọ́ ọ bá wà ń bí láàárọ̀ ìtọ́ jẹ̀bi ń tàn wíwù. I believe this word is coming to you so that you can make amend of your Mo ways. gbàgbọ́ pé ọ̀rọ̀ yìí ń jáde lákòókò yìí kó o lè ṣàtúnṣe ni. It is very important to seek first the kingdom of God. Ó ṣe pàtàkì láti kọ́kọ́ wá ìjọba Ọlọ́run. The Bible do not say seek first your busy schedule. Bíbélì ò pé àwọn àjá àjọ tẹ̀ ń bá káwọn ìní ẹ It did kọ́kọ́ wá. not say seek first how to make money. Kò wí pé ẹ kọ́kọ́ wá owó. But at the same time, he's saying seek first the kingdom of God. Àmọ́ ó wí pé ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà. There are some people in the Bible, Àwọn ẹ̀dá kan wà nínú Bíbélì. they walked with God. Wọ́n rìn pẹ̀lú Ọlọ́run. At the same time, Bẹ́ẹ̀ gẹ́gẹ́ they lived a disciplined life. wọ́n gbé ìgbésí ayé ìkóra ẹni níjànú. And the children after them and generations after them kept on with that disciplined lifestyle. Àwọn ọmọ wọn àti àwọn ọ̀ràn tó tẹ̀lé wọn wọ́n sì ń tẹ̀síwájú nínú ìkóra ẹni níjànú nì. As a family of God, Gẹ́gẹ́ bí agboolé ńlá ti Ọlọ́run. this discipline must be passed from parents and children to the generations coming. Ìkóra ẹni níjànú yìí òbí gbọ́dọ̀ fi lé ọmọ lọ́wọ́ kó náà fi lé ọmọ rẹ̀ lọ́wọ́ láti ìran dé ìran. An undisciplined parent cannot discipline a child. Òbí tí ọ̀bá kóra ẹni jànú kò lè kó ọmọ kankan It is jànú. very simple. Ọ̀rọ̀rùn gbáà. Ohun tí mi ò bá ní mi ò lè fi fún yàn. I cannot give what I don't have to people. Ó sì máa ń dùn mí jọjọ. And it pains me much.
Because what we do not have, we think we can give to our children by paying other people to give unto them. a máa rò pé n táwa ò ní tá a sì fẹ́ fún ọmọ wa a wàá sanwó a bẹ̀wẹ̀ fẹ́lòmíì láti fún àwọn ọmọ wa ní kinní. How sure are you that that school that your child is going in the name of being a Christian school, that those teachers will teach them the fear of the Lord? àwọn iléèwé tí àwọn ọmọ rẹ ń lọ tí wọ́n rò pé iléèwé ọmọlẹ́yìn Kristi ni bó o lo ti mọ̀ pé wọ́n kọ́ ọmọ rẹ níbẹ̀rù Ọlọ́run. I believe that God deliberately allowed coronavirus to teach us the lesson about the great Shema. ní èrò tìránṣẹ́ Ọlọ́run wọ́n láwọn rò pé Ọlọ́run máa mú kòrónà ìwá ni láti kọ́ wa ní òfin ńlá ti Ọlọ́run. Because you and I, we are busy being carried away with the rush of this world. nítorí pé ìrẹ́ àti èmi ààrẹ sáré ń bájà iná lásán lé káàkiri. You are not resting. èé sinmi. You don't even have that discipline to rest. o tiẹ̀ níkòrò ẹni níjànú láti sinmi. If you cannot rest, your land cannot rest. bọ́ọ̀ bá wá lè sinmi àjẹpẹ́lẹ̀ rẹ ò lè sinmi. And the land that is not resting cannot bring forth its fruitfulness. ilẹ̀ tí ó sì sinmi kò lè mú àsokún wá. And God now used our leaders to keep us behind our doors for about 3 months. Ọlọ́run wá lo àwọn olórí wa láti ṣí amọ́lé fún bí oṣù mẹ́ta. So that the land can rest. kí ilẹ̀ ó lè gba ìsinmi. So that you and I will come back to the word of God and do according to what this passage is saying. kí ìrẹ àti èmi ó lè wá síwájú pẹpẹ ká sì wo ọ̀rọ̀ Ọlọ́run ká ṣe ń tí ọ̀rọ̀ Ọlọ́run What yìí is wí. the passage saying, sir? kí wá ni ọ̀rọ̀ Ọlọ́run yìí ń sọ. Ẹsẹ̀ ìkẹfà, ó ní verse 6. àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní kí ó máa wà ní àyà rẹ. Do you have the word of the Lord in your heart? sọ̀rọ̀ Ọlọ́run bẹ lókàn àyà rẹ bí. The Bible says, I have more understanding than my teachers because I meditate on the word of the Lord. bẹ́ẹ̀ni wípé mo ní òye ju àwọn olùkọ́ mi lọ nítorí pé mo ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Psalm 119 verse 99. ìwé sáàmù orí kan ó dín ní Bíbélì ọgọ́fà. sọ pé ọ̀rọ̀ rẹ ni fìtílà sí ọ̀nà mi. Your word is lamp unto my feet. Do you have that word that will lighten your path for you? so tiẹ̀ ní ọ̀rọ̀ yẹn tí ó tan ìmọ́lẹ̀ sọ́nà rẹ. Because of our time, let me take us through the remaining passage of the Bible and look at examples of parents in the Bible that practice discipline and parents that did not practice discipline. nítorí àkókò wa mo fẹ́ mú yín lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run láti wo àpẹẹrẹ àwọn òbí tí wọ́n kóra wọn ń jánu àti àwọn tí ò kóra wọn ń jánu. Let us quickly look at this couple, ẹ jẹ́ á wo tọkọtaya yìí Priscilla àti Aquila. Priscilla and Aquila. They are a wonderful couple. wọ́n jẹ́ tọkọtaya tó dáa gbáà. Despite the fact that they have the work of tent making to do, bó tiẹ̀ jẹ́ pé wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. they devoted time to understanding what God's mind is for them and their generation. wọ́n fi àkókò lẹ̀ láti wá pé kí ni Ọlọ́run ní fún àwọn àti ìran wọn. There is another couple that Paul made another family that God made mention of. ìdílé kan wà tí bàbá Pọ́ọ̀lù tí wọ́n tún sọ ń pa rẹ̀. This is telling me that the issue of becoming a disciplined family is not limited to a home wherein we have the father and the mother together alone. eléyìí ń jẹ́ kó yé mi pé tá à ń bá ń sọ nípa àdílé tó kó rẹ̀ níjànú kìí ṣe èyí tó jẹ́ pé bàbá o ìyá o àtàwọn ọmọ nìkan ni o. The discipline we are talking of is not about age. ìkóra ẹni níjànú tá à ń sọ kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí. It's not about how little you are. kò ní í ṣe pẹ̀lú bí o ti jẹ́yàn ńlá tó. There is this grandmother that Paul made mention of, ìyá àgbà kan wà tí Pọ́ọ̀lù sọ ń pa rẹ̀. Lois. Lọ́ọ̀ And the child, the grandson of that woman is Timothy. ọmọ ìyá lọ́ọ̀ ẹni Timothy. Kò sí bá a ṣe fẹ́ ka Bíbélì tó yẹ pé when we come to the pastoral instructions that you will throw away the book of Timothy. wọ́n ní kò sí bí a ti ka Bíbélì bó bá ti di pé ìkọ́ni ní ti oníwàásù sí ọmọ ìjọ tá a fọwọ́ rọ́ apá abẹ́ ń sẹ́yìn. Let's quickly look at some examples in the Bible that did not practice self-discipline. ẹ jẹ́ á wo àpẹẹrẹ àwọn kànáńkòrí tí ò kóra wọn jánu nínú Bíbélì. Let us not forget that when we are not practicing a disciplined lifestyle, we cannot move forward. bá a bá wá gbègbè sí ayé tí ń kóra ẹ̀ níjànú a lè tẹ̀síwájú o.
I will give us the example of Nabal. n ó fún wa ní àpẹẹrẹ Nábátì. Nabali. Nabali jẹ́ ọkọ Abigail. Nabal is the husband of Abigail. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, ohun tí a ń pe orúkọ rẹ̀ ní òpònú. The interpretation of the name is the one without wisdom. Foolishness. Ẹni tí ò ní ọpọlọ kankan. Something happened in his time. Nǹkan kan ṣẹlẹ̀ ńgbà ayé rẹ̀. David was running for his dear life. Dáfídì ń sá fún He ikú. got to where Nabal was. Ọba débi tí Nábálì wà. Nabal had a lot of herds to keep. Agbo ẹran. Nábálì ní agbo ẹran ńlá tí ń ṣọ́. David was running for his dear life. Dáfídì ń sá fún kú. There is this rustlers that wanted to capture all Nabal's sheep. Ẹni nǹkan kan sì wà tí ó fẹ́ kó gbogbo àgùntàn Nábálì. David used his power of stewardship to deliver this herd from these rustlers. Ẹni tí ó fẹ́ jí ẹran Nábálì yìí, Dáfídì wá lo agbára láti má jẹ́ kẹ́lẹ́ yóò ṣeé ṣe. But there came a day that David was in dire need of food. Àmọ́jọ́ kan wá dé tí ebi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ tó dé sí i. And David may remember that our master once helped somebody called Nabal. Dáfídì wá rántí pé nígbà kan máa wà tí ọ̀gá wa tọ́rẹ nìkan lọ tí ń pè Nábálì. And they went to him and said, Mr. Nabal, Ní wọ́n bá lọ sọ́dọ̀ rẹ̀ pé you are not Mr. Nabal. Mr. Nabal, Arákùnrin Nábálì. my master is dying. Ọ̀gá mi ń kú lọ fa. He is in need of food. Ó nílò oúnjẹ ká mọ̀ sí e. Nabal said, who is your master? I don't know that fugitive. Èmi ò tiẹ̀ mọ̀ sáǹsá tó ń pè lọ́gàá rẹ̀ hùn. When David heard this, Nígbà tí Dáfídì gbọ́ eléyìí, he was furious. inú bí gidigidi. Ó ṣe bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà pé ebi èé wọnú kọ́rọ̀ mi ò wọ̀. An hungry man is an angry man. David could not discipline his anger that very day. Dáfídì kò lè mú ìbínú rẹ̀ wá sí abẹ́. And David was furiously approaching the home of Nabal. Ó sì ń lọ pẹ̀lú à ń gbéjà bọ̀ lọ sílé Nábálì. But thank God for the wife of Nabal. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Abigail. ìgbésẹ̀ ìyàwó Nábálì tí í jẹ́ Abigaili. Through her disciplined lifestyle, she quickly flashed back that how could we repay this person for his act of kindness? Nítorí ìgbésí ayé ìkóra ẹni níjànú tí Abigaili ń gbé, ó wá ń wò pé àpò láti san ẹ̀san. And she salvaged the situation. Ó sì mú kí gbogbo nǹkan ó bọ́ sójú tó. The Bible says 10 days later, Bẹ́ẹ̀ni wípé ní ọjọ́ mẹ́wàá sígbà Nabal died. Nábálì bá kú. Can you see where an undisciplined life can end a man? Sẹ́yìn náà ti á rí báyìí ibi tí ìgbésí ayé àìkóra ẹni níjànú tó lè bá yàn dé. And David, through his undiscipline too, could have soiled his hand with Nabal's blood. Ọlọ́run ló yọ Dáfídì náà, òun náà bá ní ẹ̀jẹ̀ lọ́wọ́ rẹ̀ nítorí àìlèkóra ẹni níjànú. Torí pé a mọ̀ ká pé nípa idà Dáfídì òní Nábálì ṣe ṣubú. Because we will have been reading it that Nabal fell by the sword of David. How many people have we slaughtered with our untamed tongue? Èèyàn mélòó la ti fi ahọ́n wa tá a kó níjànú pa? As a boss in the office, how many people have you sentenced to death with your pen? Gẹ́gẹ́ bí ọ̀gá lẹ́nu iṣẹ́, èèyàn mélòó ló ti fi kálámù rẹ pa lẹ́nu iṣẹ́? How many people as a friend have you slaughtered, have you sent to life imprisonment through your distrust? Ọ̀rẹ́ rẹ mélòó ló ti rán lọ ẹ̀wọ̀n nípa àìnígbẹ̀kẹ̀lé nínú wọn? This morning, God is calling us to become a disciplined person. Láàárọ̀ yìí, Ọlọ́run ń pè wá láti jẹ́ ẹni tó kó ara rẹ̀ níjànú. Then how do we become a disciplined person? Bó o la ti á lè di ẹni tó kó rẹ̀ níjànú? From the passage that we have read, Nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kà ní, I have the key to becoming a disciplined person. kọ́kọ́rọ́ tí ó ṣíbà àti di ẹni tó kó rẹ̀ níjànú Ó wà ńbẹ̀. bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹfà, ó ní kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ. That you shall with all your heart. You cannot be disciplined if you do not have the passion and the commitment to be disciplined.
bí o lè di ẹni tó kó rẹ̀ ń jánu tó o bá ní ìpòǹgbẹ àti di ẹni tó kó rẹ̀ níjánu. And you cannot come to God to discipline you if you do not love God. O sì lè wá sọ́dọ̀ Ọlọ́run pé kó ṣe ọ́ lẹ́ni tó kó rẹ̀ níjánu bá o bá fẹ́ràn Ọlọ́run. Remember where I started. Ẹ rántí ibi tí ìránṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀. On the 6th day, God created man. On the 7th day, He called him into rest to be instructed. Ní ọjọ́ kẹfà Ọlọ́run dá ènìyàn, ní ọjọ́ keje ó sì ní kó sinmi. If you are to be instructed, sir, Tó bá wá jẹ́ pé wọ́n wí fún ọ pé kó ṣe báyìí. it begins by sitting at your feet. Ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú pé èèyàn ó jókòó lẹ́sẹ̀ ọ̀gá rẹ̀. You have to come to the Lord and sit at His feet O for you to gbọ́dọ̀ be disciplined. wá síwájú Olúwa kó o jókòó lábẹ́ ẹsẹ̀ rẹ̀ kí Ọlọ́run kí ó bàa lè ṣe ọ́ ní ẹni tí ń kó rẹ̀ níjánu. There is no demonstration of discipline beside the patience of waiting to be taught of the Lord. Kò sí àfihàn ẹni tó kó rẹ̀ níjánu ju ẹni tó jókòó lábẹ́ ẹsẹ̀ Kristi kó bàa kọ́ ọ. Bíbélì sọ wípé And the Bible says, bí ìwọ bá ń sùn when, kó máa ronú ń pa rẹ̀. when you are sleeping, meditate Bí upon ìwọ it. bá ń rìn When you are walking, kó máa jẹ ọ̀rọ̀ náà lọ́kàn rẹ. masticate the word in your mouth. Ó ní àwọn ọmọ tó o ní kí ìwọ máa fi ọ̀rọ̀ náà kọ́ wọn. Even your children, teach them the word. Ó wá ní ó wá ṣeé ṣe o. It is possible. Having sat at the feet of the master, Bọ́ ọ bá ti jókòó lẹ́sẹ̀ ọ̀gá, the moment you left his presence, bọ́ ọ bá ti á kú òwájú ẹ̀, you easily get distracted. làwọn yòrìyòrì ayé ọba He máa ń pè said, ọ́. tie the instructions, the great Shema, around your wrist like a Wá ní kó wristwatch. o so òfin náà mọ́ ọwọ́ rẹ gẹ́gẹ́ bí aago. He said, put it on your forehead. Kó fi ṣe ìgbàjú rẹ. Ó ní kó o lẹ̀ mọ́ wájú báyìí so that it becomes a band on your forehead. So that you and I can continue to live a disciplined life. Kí ìrẹ àti èmi ká lè tẹ̀síwájú láti máa gbé ìgbésí ayé ìkóra ẹni níjánu. A disciplined life Ìgbé ẹsí ayé tí a kó níjánu. means a disciplined family. Ó túmọ̀ sí ìdílé tó kóra ẹ̀ níjánu. A disciplined family Ìdílé tó kóra ẹ̀ níjánu. means a disciplined church. Ó túmọ̀ sí ìjọ tó kóra ẹ̀ níjánu. And a disciplined church Ìjọ tó sì kóra ẹ̀ níjánu wà yìí o. translates into a disciplined nation. Ìní máa di orílẹ̀-èdè tó kóra ẹ̀ níjánu. While a disciplined nation Nígbà tí orílẹ̀-èdè tó kóra ẹ̀ níjánu brings about a disciplined generation. tí ó sì mú àwọn ìran tí wọ́n kóra wọn níjánu wá. Are you ready to move forward? So ṣetán láti tẹ̀síwájú. Do you want our nation to move forward So o fẹ́ kí orílẹ̀-èdè wa kó tẹ̀síwájú. from this level of corruption and nothing to bequeath unto the coming generation to a level of sincerity and having righteousness to lay down for the oncoming generation? Ní pèpele tá a wà yìí tó jẹ́ pé gbogbo nǹkan ti dípẹ̀tà, gbogbo nǹkan ti dorí kọlẹ̀ àti ẹ̀ lóòótọ́ kan mọ́. Or is there a way that your past is haunting you from moving forward? Àbí ọ̀nà kan wà tí àwọn àṣepamọ́ rẹ̀ ẹ̀gbà kan títí ń dẹdẹ rẹ ní ìsinyìí. The Bible says Matthew 11:28. Ní inú ìwé Matthew orí kọkànlá ẹsẹ̀ Ó ní kejìdínlọ́gbọ̀n. ẹ wá sọ́dọ̀ mi Come ye unto me, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a all sì jẹ́ ye ìwọlé that lórí. labour that are heavily laden. Ó ní àjàgà mi rọrùn My yoke is simple, ẹrù mi sì and my fúyẹ́. load is light. I want us to bow down our heads and turn to God in prayer this Mo fẹ́ ká morning. tẹrí wa ba ká sì bá Ọlọ́run sọ̀rọ̀ Ask ní him that àdúrà. God, I want to be a disciplined Sọ person. fún Ọlọ́run pé mo fẹ́ jẹ́ I ẹni want tó to kó rẹ̀ move níjànú. forward from this point that the guilt of the past is weighing me down. Mo fẹ́ tẹ̀síwájú àmọ́ gbogbo àwọn ẹ̀bi àtijọ́ ń mú mi sẹ́yìn. I want to learn from your feet and become a freed man in you. Mo fẹ́ kọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ kí n sì di òmìnira I nítòótọ́. want to live a life of discipline that has something to give unto the coming generation. Mo fẹ́ gbé ìgbésí ayé ẹni tó kó rẹ̀ níjànú kí n bá lè ní ohun pàtàkì kan láti fi fún ìran tí ń bọ̀. Lord, help me. Ọlọ́run ràn mí lọ́wọ́. Lord, help me. Olúwa ràn mí lọ́wọ́. Béèrè k'Olùgbàlà fi wá ohun tùnú fún ọ. Ó ń fẹ́ràn ọ lọ́wọ́. Yóò
your children this morning. Yes, Lord. They have heard your word, Yes, Father. and I have heard your word as Yes, Lord. well. Lord, we ask for grace to be more disciplined Yes. in our daily life, Yes, Lord. so that we can move forward from this point Yes. and build a godly generation for Yes, you. Lord. Lord, release upon us the grace and help us to continue to march forward in that Amen. grace. Amen. Father, we thank you because you have answered us. Thank you, Jesus. For we receive through Jesus Christ our Lord. Amen. Amen.